ṣògùn o. ikú ẹran. ó ṣògùn o. ikú ẹran. ó ṣògùn àrò. kéèyàn ó kú kéèyàn ó yè kájá ó wálé. ó kọ yín ti jẹ. ẹ ṣeun, ó kọ mi ní Isa Usman Ọ̀tún Ọlọ́ọ̀dẹ Akínmọ̀mí. ta lọ̀gá ayé tó kọ yín lọ́dẹ? wọ́n ti rẹ ààyè àgbà ó ti pẹ́. ó kọ wọn ti jẹ́. ó kọ wọn ní Ìsá Ládòyìn. ọmọ Akínmọ̀rin bí náà ni wọn. ọmọ Kwara State ni wọn. tẹ́ gbé Kwara ni. bẹ́ẹ̀ ṣùgbọ́n ibí ni mo fi ṣe bùjókòó ní. ta ló gbé balẹ̀ yẹn lọ? bàbá mi ló gbé ilé lọ. ǹjẹ́ wọ́n kọ́kọ́ gbé balẹ̀ yẹn lọ tí bá ọkọ̀ rú lọ́wọ́ yìí gbéra kí lẹ fi pa? àparò àpajẹ. àpajẹ. bó lẹ ṣe àpajẹ o? a ní wá ká lọ ńgbà mò ń dà wọn láàmú torí wọn ti ń gbé mi lọ oko ọdẹ ojúmọ́ tí gbogbo ẹ ti yé mi. nígbà ọ̀yá tí mò ń dà wọn láàmú èmi náà máa tàbọn bàbá mo ti dàgbà wọn pẹ́ ò tí ì dàgbà. mo ní mo ti dàgbà ẹbí mo ti máa ṣe lóò tí ì máa ṣe ò tí ì ṣe é lójú wa. ọdìjà wọn àti ẹ̀sọ́ fún mi wọn kàn ní já lọ oko ọdẹ bá ń gbé báyìí lọ́wọ́ màá sì máa bá wọn gbé bàn lọ́wọ́ tẹ́lẹ̀. tá a bá dé oko wọn bá sọ orí ìbọn tó gbé lọ́wọ́ ìbọn tó máa lò nù. màá sì máa rẹ́ran ń bùbá tẹ́lẹ̀ tí mo máa ń pè hàn tí wọ́n wàá yìn wọ́n bá rẹ́ran ń bùbá. kí ni ẹyẹ wo ni eléyìí tó ṣe kónkóló yìí? àparò ní n bá rọra nà á pé bóyá yóò fò àbí ò ní fò ọba yìn. àti àǹtí ẹ̀ ń wò mí lẹ́yìn lọ́ba mu ọba nìtọ̀ ó ti dọdẹ nù. ó ti dọdẹ nù. pé tọ́dẹ bá ti pọ̀ kẹ́rẹ́ tó bá ti pa òkúrù bẹ́ẹ̀ pàpà jẹ́ pé kò sí irú ẹran tí ò lè pé ọwọ́ rẹ̀ gún nù. ọwọ́ rẹ̀ ti gún nìyẹn. wọ́n bá ṣàdúrà. nígbà wọ́n sì dé tá a toko dé àwọn wọn pẹran tọ́pọ̀ tí ń jẹ́ ńlá ńlá abẹ tá a pa ń jọ wọn náà wọn máa pẹran jù. àgbà àdé wọn nítò wọ́n sọ fún bàbá mi pé mo ti fìbọn lé ọmọ yìí lọ́wọ́ ó sì ti dọdẹ torí abábọn nínú ilé mo bá iṣẹ́ ọdẹ yìí nínú ilé ni. débi pé gbogbo àwọn èèyàn bá ń rí mi wọ́n ti máa mọ̀ pé lóòótọ́ ni tí ọmọkùnrin yìí ń sọ. a dúpẹ́. bó o wá nírìn àjò yín láti ìgbà tẹ́ ẹ ti ń dá aṣọ dẹ látijọ́ náà pé wàá dòní. ìrìn àjò pọ̀ bàbá. gbogbo ọdẹ tẹ́ ẹ ṣe pátá ni mo fẹ́ gbọ́ báyìí. ìrìn àjò mi pọ̀ pẹ̀lú ọdẹ. ọ̀yà. lórí látijọ́ tí wọ́n ti fi lé ń lọ ní tiẹ̀ fi í lẹ̀. nígbà tí ẹran ọ̀pọ̀ máa nísìnyí wọ́n bá di pé wọ́n dájọ́ ọ̀gbẹ́ mọ́ ráyè lọ ọ̀gbẹ́ torí ayé ọ̀hún ọ̀gbà kẹ́dà kan máa kìrìkì pé wọ́n rí lágbájá lọ́hùn wọ́n rí tẹnìkan ọlọ́run ṣàánú lábẹ́ bí orílẹ̀-èdè ṣe rí lónìí àní sìnrìn. ọmọdé gbó tọ́pọ̀ ọmọdé àwọn àdúgbò tọ́pọ̀ ọwọ́ tí ń bá lè rántí ni wọ́n sọ ń sókè torí ìjọba àkókò. ìran náà ràn yín létí. òkìkà ló ní ẹ má kà kankan kù. ọmọdé igbó kan ní odò Òfìkì ní Òkè Ògùn lọ́hùn. ǹjẹ́ ibi tí mo ti kọ́kọ́ gba mástà pé ọdẹ ni tọrẹ náà pọ̀ ń bẹ ń gbà tí mò ń wí yìí ó ti jọ ọgbọ̀n ọdún lọ. ó ti jọ ọgbọ̀n ọdún lọ. ọdẹ pa gàlà níbẹ̀ tó pọ̀ wọ́n pa àwọn egbin tó pọ̀ torí egbin pọ̀ ń bẹ wọn. wọ́n pa ń tọ́pọ̀ tí ì máa yé rẹ̀
èmi sì máa ń gbà ọdẹ mi di pé ó ti di ọdẹ hánrán ó tán èmi máa ń lọ́mọ ọṣẹ́ méjì torí àti gbé ẹran torí ń gbà wọ́n yá lẹ́yìn ní ti ẹ̀ kúkú yìnbọn sí ehoro mọ́ ìyìnbọn sáparò mọ́ nǹkan á kún ìbọn bàjẹ́ báyìí lẹ́yìn egbin ekòlù ẹfọ̀n ìgalà túùkù ẹtà nǹkan tí mo máa ń yìnbọn sínú. ọwọ́ kò sọ́wọ́ àwọn ìrírí yín. a máa ń tọ́dà mí láàmú jù nínú ìrírí tẹ béèrè o. àwọn ọ̀rọ̀ inú igbó àwọn àlìjànú. àwọn àjànú yẹn ni. torí wọ́n pọ̀ ńgbà náà. ẹ jẹ́ sọ̀rọ̀ nípa àwọn. àwọn ni a máa ń dà mí láàmú jù. wọ́n lọ dẹ̀gbẹ́ níbí báyìí. torí èmi a máa ṣàgídí ńbẹ̀ tí wọ́n bá fẹ́. ọ̀yà. máa bá wọn pò. mo lọ dẹ̀gbẹ́ níbí báyìí ká fi bẹ̀rẹ̀. mo lọ dẹ̀gbẹ́ ní à ń pe aba ní òǹgbà àkóró. òǹgbà àkóró. lọ́dọ̀ òfìkì ni àbá ń wà ní òkè ògùn. wọ́n ti ń dẹ̀gbẹ́ ń bẹ̀ o mo máa ń dẹ̀gbẹ́ ń bẹ̀ o mo pẹ́ ń bẹ̀ o nígbà ó di john tí wàhálà yẹn ó ṣẹlẹ̀ mo kàn ṣàdédé rí i pé bí káwọn èèyàn á pọ̀ tí wọ́n tẹ̀lé mi mo sì ti débi táwọn ẹran wà wìrìwìrì ẹsẹ̀ pọ̀ lẹ́yìn mi mo á ti àfúrà ìwà wẹ̀yìn torí wọ́n ti fi kọ́ mi pé kí n má máa wẹ̀yìn bá gbúròó èèyàn ọkàn mú tí ń bẹ lọ́wọ́ mo ṣe bí wọ́n ṣe ní kí n máa ṣe mo bù kejì mo dà á sẹ́yìn mo bù kẹta mo dà á sẹ́yìn mo wá mú ètí ń bẹ wájú mi mo tọ́ ọ sọ́wọ́ mo fẹ́ síwájú mo sáré pé ń gbúròó wọn mọ́. àwọn tí ń tẹ̀lé yín. àwọn tí ń tẹ̀lé mi ń gbúròó wọn mọ́. èyí ń jẹ́ kọ́kọ́ àwọn nǹkan tí mo kàn ń gbóúnjọ́ náà. báwo mo wá ṣẹ́gun èèyàn tí mo rìn jìnnà ni mo wá ṣẹ̀ṣẹ̀ rí galà pa. bó o dìdájí mo tún pè kùlù kan mo dé ọdẹ yìí sì délé wí téèyàn bá ní bàbá tí màá máa lọ bá wọn pé bàbá tó báyìí ni òde ṣe rí lánàá o kí ni tó tún kàn tó bá rí báwọn wọn bá tún ṣàlàyé àwọn nǹkan tí wọn bá sọ fún wa à á sì lò ó. ìṣẹ́gun sì ń wáyé débi pé ẹranko kankan ò rí mi ṣe ń jàǹbá níjọ mo ti ń dẹ ọ̀hún tí mò ń bá gbogbo rẹ̀ pàdé kódà kò ṣe èsì ta mí níwò tó sì ti pọ̀ tọ́dẹ pa lẹ́ẹ̀ta dúpẹ́ fọ́lọ̀ bí èyí ń ti rí ń bi àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan. àwọn ẹ láwọn àjànú ló dá yín láàmú jù. àwọn àjànú ẹ máa sọ ni. àwọn àjànú tí wọ́n fi dà mí láàmú ìwé pé ibi tí àwọn tí mò ń wá kiri nínú àwọn ẹran wọn àti ibi tí mò máa ń lọ wọn pọ̀ ńbẹ̀ ni máa sì máa ṣagídí láti fi nǹkan wá náà gan tí ọba ibo lẹ tó ti bá wọn ìpàdé. nítorí pé bòmíì ń bẹ tí wọn fẹ́ fi ẹran alẹ̀ bọ̀rọ̀ tí mo máa ń bá wọn pàdé. ibo lẹ tó ti bá wọn ìpàdé. níbi tí mo tún rántí pé mo bá wọn pàdé tí ó le gan òkè olórí. òkè olórí. olóyì. olórí lókè ọba. àwọn òkè kan bẹ́ẹ̀ ń tá a bá kó mẹ́rin láà máa lọ Ìwó orí àwọn òkè lèmi ìdẹ tí ń bá lọ. wọ́n wàá máa dà mí láàmú wọ́n máa sọ àdúgbò di tó gbóná wọ́n máa sọ ọ́ di tó tutù wọ́n máa rìn wọ́n máa taná náà mí àgórí ìyá dàwálẹ̀ wẹ̀. tó gbogbo tí wọ́n sì ń bá mi kò ju pé wọ́n fẹ́ dínà kí n má rí ẹran pa iṣẹ́ tí mo wá ṣe ń bẹ̀ láti má rí iṣẹ́ ìṣe láti má rẹran pa ni. èmi náà sì máa fi nǹkan lé wọn. kí lẹ fi lé wọn. bí n bá dádúgbò wọn bí n bá ti rí i pé wọn bẹ́ẹ̀ n bá débi tí wọ́n wà wọ́n mà
ní sì lé wọn. bó lẹ́sẹ̀ lé wọn. tí bá ti á rí pé mi ni mò ń bọ̀ wọ́n á máa wò pé òní tó ń bọ̀ ni wọ́n dà wá láàmú nù. àwọn náà máa gbé ìgbésẹ̀ tí wọ́n bá ṣe fún mi. èmi ó ti mọ̀ èmi ó bá lé wọn. tùràrí kan bẹ wa bá ti dé àdúgbò wa bá ti tàn án gbogbo wọn wọ́n lọ. ọwọ́ àkùn tí ń bá ń bẹ lára láàmà fi kojú wọn lójú ọ̀nà bí a bá ń dẹgbó lọ. àwọn tí mo fi máa ń lé wọn. tí n bá ti fi tùràrí lé wọn bí mo. ṣé ẹ̀fín ni. ẹ̀fín ni. ẹ dáná. ń dáná. tí n bá ẹ̀fín àjànú òkò kúrò ní tótó bí ìsọyọ. ó kò gbọ́dọ̀ fara kó kinní. kò gbọ́dọ̀ fara kó kinní. gbọ́dọ̀ fara kó kinní. ọmọ lágbára díẹ̀ o. bẹ́ẹ̀. kí wá làwọn rírí yín pẹ̀lú àwọn ẹran tẹ̀ ń wá káàkiri ẹ sàwọn agbó tẹ̀ lọ àwọn tó àti tó ṣẹlẹ̀ ń bẹ. ìrírí pọ̀. náà la fẹ́ gbọ́. ìrírí pọ̀. nǹkan tó bani lẹ́rù ń bẹ ń bẹ. ó yá. nǹkan tó dùn nínú ń bẹ ń bẹ. náà la fẹ́ gbọ́. lára àwọn nǹkan tó bani lẹ́rù náà ni àwọn àlìjànú tá a máa bá pàdé ṣùgbọ́n mi ì bẹ̀rù wọn o. nítorí bí mo bá àwọn àgbàlagbà rìn dé kí wọ́n tó yọ̀ǹda pé ọyá máa wá ṣe báyọ̀ jẹ́ kí ìbẹ̀rù wọn wà pẹ̀lú mi. kò sì jẹ́ wọn ó rí bí ṣe mí ní nǹkan kan títí ó fi di òní. ṣùgbọ́n àwọn ìṣòro ọdẹ sẹ́mà pọ́pọ̀ kò sí kà tán. ìṣòro ọdẹ tí a lè sọ níwọ̀nba la lè sọ ń bẹ bàbá. ṣé ẹ pẹ́ fún rí. bẹ́ẹ̀ ni ó wà nínú ẹran tèmi máa ń láìkì àti wà lọ. ó tó bí ẹ̀mélòó tẹ́ ẹ pẹ́ fún. ó tó bí ẹ̀mẹjọ. ẹ sọ fún wa àwọn bẹ́ẹ̀ sì pa ẹ̀fà kẹ́ní ẹ̀fà kejì ẹ̀fà kẹta ìkẹrin àti sùúrù tẹ́ ẹ kó ń bẹ. ní ọdún kan mo á lọ igbó kan níwájú Kìísí. tá a bá ti kọjá Kìísí níbẹ̀ ó ti pẹ́ o mo pa ẹ̀fà méjì ń bẹ ń tó dé. àmọ́ wàhálà wọn pọ̀. mo ń gbọ́ mo fẹ́ gbọ́. wàhálà ẹ̀fọn pọ̀. kí ló ṣẹlẹ̀. àti dúró dé ẹrù. bí a bá yìnbọn sí iṣẹ́ béèyàn bá pa á náà wàhálà náà ni. àfẹni Ọlọ́run bá yọ̀ǹda fún pé kínní yóò ní ìṣòro ó ṣe fún pẹ̀lú àwọn tí àwọn àgbàlagbà bá fún tẹ́lẹ̀. ẹ̀fọn burú lẹ́ran o. toró òun a máa dìídì fẹ́ jà láìtọ́ lọ́ba tẹ̀sí ríyàn wọ́n á sì máa gbìjà ara wọn. ìṣòro wọn pọ̀ wọ́n máa gbìjà ara wọn. ẹ̀fọn lẹ́yìn máa wá káàkiri. ẹ̀fọn ni ọlọ́tẹ̀ mi lọ́rùn jù pé tí a bá ti pa kan ọdẹ ọ̀lọ́ sinmi ná bó ṣe títà ní ọ̀tà ń bẹ yọ jẹ́ ń bẹ ẹran ò ní tán bọ̀rọ̀ ẹran tẹ̀ràn. ewu lẹ pa tó fẹ́ yíwọ́. èyí tí mo pa tó fẹ́ yíwọ́ Igbó Ifẹ̀ ni. Ifẹ̀ ni. Ifẹ̀. Tí mo kórè ẹlẹ́ẹ̀kejì lọ́hùn. Nítorí tẹ́ràn bá ti ń bọ̀ èmi máa fara pamọ́ fún wa ni o. Kìí ṣe pé báyà mo lọ gẹ̀gún o. Bí bá rí i pé ń ti ń bọ̀ ó ní bí ń ṣèṣe ń fara pamọ́ fún wa. Ṣẹ́jọ́ máa ń rìn pàdé ni. Ẹjọ́ máa ń rìn pàdé. Màmá ń wá wọn kiri ìpàdé rẹ̀ pé ó nu ní wàá fara pamọ́ fún. Nígbà tí fara pamọ́ fún kò ní rí mi. Tí ń fi máa súnmọ́, tí máa súnmọ́, tí máa súnmọ́, tí ó fi bọ́ ọwọ́ ọ̀nà. Ẹ máa fi igi sá ojú. Ó ní n tá a máa ń lò. Wọn ò ní rí yàn. Tàbí bóyá bí àwọn afẹ́rí. Bá ti ṣe bá a ṣe é ṣe èèyàn máa súnmọ́ kò ní rí yàn. Kò ní rí yàn. Èyí tó bá rí yàn àti ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ wàhálà rẹ̀.
rọ́bà ó lè ṣe bákan kan tó yẹ pé àwọn àyókù rẹ̀ bá wà nítòsí wọ́n lè sáré wá ó lè fọn mú. ẹni ẹ ló fún yín wàhálà, kí ni wàhálà tó fún yín? Wàhálà tó fún mi ni pé nígbà tí mo yìn ín níbi tí mo lérò pé bọ́n bá a kọ́ ló ti bà bó ṣe bẹ̀rẹ̀ ìjà nu. Tí n bá wá lo nǹkan fi gbéra kúrò níbí, n bá sún sí irú bíi títì un, tí n bá tún fi padà dé tí mo ti rí ìbọn kì tán torí ìbọn ẹlẹ́tù oní ṣíárìn kan ni mò ń lò ń gbà. Ìjà pé ó hànyàn lémọ̀ ní ó máa jà tó mo mọ̀ pé kò rí mi ṣùgbọ́n bí ò ṣe rí yàn náà ó lè kọlù yàn béèyàn ọ̀bá ṣọ́ra torí náà ti jó kò sì lè lọ mọ́ ń sì ń jà lójú kan náà ń sásìn sásàn. Eléyìí fún mi wàhálà sí torí pé ibẹ̀ ibi tí mo ti kàn án tí mo ti yìnbọn sí inú ibẹ̀ wọn ò rọrùn. Inú ibẹ̀ wọn ò rọrùn. Bí inú bá pankẹ́rẹ́. Ẹ̀gún tiẹ̀ ń bẹ ń bẹ̀. Àwọn ẹ̀gún ṣéènì kan ń bẹ ń bẹ̀. Ṣẹ́gun ègún àwọn ni. Ẹ̀gún ègún wọn ẹ̀gún ègún wọn. Ẹ bá lé wọn ń sínú ẹ̀gún wọn lọ wọn ò gbàbẹ̀ sọdá. Wọn sì máa sáré púpọ̀ o. Wọn sì ṣe é gungi fún. Kò ṣe é gungi fún. Ẹ lé mi bọ̀ ń gungi. Tó bá ti wò tó bá ti fọn mú kíní wọn gbọ́dọ̀ bá yàn bàbá. Yóò jó yàn fà bí ìgbà iná mú yàn. Ẹni a fi ní ọdẹ tí ó pẹ̀ fún tọ́jú egbé. Tó bá lẹ́mi ara rẹ̀ lò bàbá. Ẹ ó sì wá jẹ́ pé nǹkan tó le tó bá wọn lẹ́yìn ń wá káàkiri. Ó tẹ́ mi lọ́rùn bàjẹ́. Ṣé ẹ̀ ń wá kú káàkiri ni? Rárá, iṣẹ́ mi ló jẹ mọ́. Iṣẹ́ àwọn bàbá mi. Iṣẹ́ yẹn ló jẹ mọ́ kẹ́ ẹ máa wá kú káàkiri. Ṣé ẹ gbọ́dọ̀ máa pọ̀ ya ni? Bá a bá rí jẹ́ àwọn ọ̀yà bàbá wù mí mo lè taná kí n wo ibi tí wọ́n ń jẹ kí n pa bíi méjì mẹ́ta. Ṣùgbọ́n àtìyìn ni mo mọ̀ ní pẹ́kọ́dẹ ọ̀pàgàlà pa túùkú pa ẹ̀fọ̀n pẹ̀tà ńlá. Ẹ̀fọ̀n wo lẹ lè gbàgbé láéláé? Ẹ̀fọ̀n tí n lè gbàgbé láéláé ṣé tó jà. Tó dá wàhálà lẹ̀. Ẹ̀fọ̀n tí mò ń sọ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tèmi bá wá wọn lọ àti tí mo máa ń lò fún wọn kìí jẹ́ wọn ó lè rútú. Torí eléyìí ń kàn wáyé bá ní. Torí ní jẹ́ orí mi ń ti súnmọ́. Ń ti súnmọ́ bí ìrìn ẹsẹ̀ bàtà ẹsẹ̀ mẹ́wàá. Ẹ ti súnmọ́ mo sì ti mọ bí wọ́n ó ti yìn. Kò sì ní rí yín. Kò ní rí mi o. Ìbọn ṣàkàbùlà lẹ sì fi ń pa wọ́n. Bẹ́ẹ̀ ni mo fi pa wọ́n gbà wáyá ni ọkọ mọ̀ pé ìbọn èbó dé kálukú wọ́n ń pé ẹja máa lo irú ìbọn yìí nǹkan. Ṣé ìbọn bárẹ́tì náà ẹ fi máa pa wọ́n? À fi ń pa wọ́n ṣùgbọ́n gbogbo ìgbà tèmi fi jagun pẹ̀lú wọn ìbọn oní kinní ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Ṣàkàbùlà. ní sì ń bẹ nínú ilé mi dì sí. Ṣàkàbùlà. Ìbà. Torí ẹ̀tù èbó lèmi máa rà ń gbà. Yọ́ mi nì iná nù. A bá ti ṣe tán wá wọn lọ a bá ti kìbọn bàbá pẹ̀lú àwọn èròjà tá a fi kún inú ara àbọ̀n. Sẹ́fọ̀n bá bẹ̀ràn bàbá ẹran ó wò ó lulẹ̀. Sẹ́fọ̀n ọba yín jàre. Wọn rí mi bá jàre sẹ́. Ẹranko ò rí mi ṣe ní nǹkan kan ríṣẹ́ láti ìjọ́ tí mo ti ń ṣe é dì sí. Torí wọn ò ní rí mi. Wọn ò ní rí mi. Wọ́n níbi táwọn ọdẹ ti lọ máa wá ẹ̀fọ̀n. Wọ́n láwọn ìyá kan máa wà lábúlé ibẹ̀ tí wọ́n máa gbàbọ̀dé fáwọn ọdẹ. Lóòótọ́ ni. Ẹ rírú ẹ̀ rí. Mo rírú ẹ̀. Kí ló bó ló ṣe ṣẹlẹ̀? Ọmọ dùn mí o ọmọ yìí ò sí ń bí o. A lọ ọgbẹ́ kan ìgalà mo ti ẹ̀wọ̀n pọ́pọ̀ ń bẹ̀ o. Bá ń wá wọn ìrí wọn. Wá wọn ìrí wọn mo sì ti ṣe gbogbo ohun tá a máa ṣe.
wọ́n sì ń rẹ́sẹ̀ àwọn ẹran. Nígbà mo wá dé ńjọ́ kejì mo wá ọ̀tọ̀ ní bí èmi náà ṣe ń bilẹ̀ léèrè. Bọ́ba rú yín lójú. Wọ́n ní tí mo máa ń tẹ̀. Wọ́n rí pé àwọn ìyá mi. Àwọn ìyá yẹn. Nígbà mo wá ńjọ́ tí mo fura ayé wà o. Ńjọ́ tí mo fura ayé ń bẹ o. Ayé ń bẹ. Àwọn èèyàn ń bẹ o. Ńjọ́ tí mo fura làwọn náà fura pé mo ti fura. Tí n bá ti á rìnrìn nǹkan rí nǹkan tí ó kọjá. Níwájú yín. Níwájú mi fìrí. Nínú igbó. Nínú igbó. Yóò sì sáré kọjá ni. Yóò sì sáré kọjá ni. Nígbà wá yá mo tún ṣe àwọn nǹkan kan. Mo ṣe àwọn ìgbìyànjú kan. Lálẹ́ ẹjọ́ kan náà ni o. Nígbà tí mò ń rí bá ń fìrí. Ọ̀dà mò ń lọ. Ẹyẹ ń ti rẹ́ran pa. Kódà kó tiẹ̀ jẹ́ pé bí ọ̀yà ni kí n tiẹ̀ kan. Igbó pa lọ́lọ́. Wọ́n sáà ń rí nǹkan fìrí. Nígbà ọ̀yà ni nǹkan rìn díẹ̀ ńlẹ̀. Táìmù ìgbà tí ń kíyèsí pé ó ti fẹ́ kọjá àmọ́kàndá mọ́ bòó. Ó jẹ́ músù dúdú kan. Nígbà tí músù wọn jára pátápátá bọ́n. Nígbà ọ̀yà bàbá báyìí ni músù sọwọ́. Ó fọwọ́ bọ ẹnu. Ó fọwọ́ hánu. Kò ṣeé yọ. Eyín rẹ̀ tó mo sì tún súnmọ́ mo sì tún rí bí ń ṣe ń jẹ. Bí ìgbà tó kábàámọ̀. Ọwọ́ àbámọ̀ bánú kú. Orí ẹsẹ̀ ẹ̀yìn nítorí ó ti fẹ́ kọjá kí ìbọn tó ró lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ pé ìbọn ńlá ni ó mú máa ìtàn ẹ̀yìn. Ó tóbi o. Ìrírí músù ni. Ọ̀sà kú o. Ògún pa o. Báyọ̀ àdá. Èmi náà yọ ọwọ́ rẹ̀ mọ́ o. Ẹ yọwọ́ rẹ̀ kó lẹ́nu rẹ̀. Mo gé e mọ́. Mo gé ọrùn rẹ̀ mọ́. Nǹkan ọwọ́ rẹ̀ tó fi hánu. Mo gé e mọ́. Wọ́n á sọ ọ́nà mo dì í nù ìrẹ́pẹ̀ aṣọ kan. Wọ́n sọ ọ́nà pé mo fi yókù lẹ́nu. Ó ní tí mo lọ ọ́fíìsì. Ìní tó mú ṣẹ́gun kan dání wá fún ìrìn àjò ayé mi pẹ̀lú iṣẹ́ mi. Nígbà tẹ́ wá dé. Nígbà mo wá kọjá. Fẹ́ẹ̀tù mo ti ẹ̀kọ́ rí pàǹjọ́ àbí sùúrù ni o. Wọ́n ṣàkọ́kọ́ pẹran kékeré kan. Nígbà ọ̀dà fẹ́ rẹ̀ jùmọ́. Wọ́n á jókòó. Ní èmi ní ìpagálà yìí. Mo ní èmi ní ìpagálà yìí. Ọ̀dà. Tí gàlà sí wà ní. Ẹsẹ̀ wọn ni. Lóòótọ́ àti ẹ̀ tí ó ti kó pé ìrẹ́ran jẹun. Bẹ́ẹ̀ ni. Ọ̀dà. Ọba jókòó. Àkọ́dẹ a máa sinmi bílẹ̀ bá ti máa lọ. Bẹ́ẹ̀ ni. Ọba sinmi. Wọ́n wò réré lọ́ọ̀kan bàbá rẹ̀ ẹran tí ń bọ̀. Ìhanran ni. Gàlà. Ìbà. Tọ́rù wọ kẹgbẹkẹgbẹ tí ń bọ̀. Wọ́n ní ṣé ìṣẹ́gun yìí dénú? Ṣé a ṣe pé orí kìíní tí. Mo ju àpò yìí. Ṣé kìíní ò ní ọyìn láti jẹ ẹ? Ọ̀dà. Mo bá farabalẹ̀. Mo bá sáré yọ èyí tí mo máa lò fún wọn. Mo sáré lò. Orí ń bọ̀ kò rí mi. Tí ò fi ní rí yín. Ẹ bá sáré gbé kọrùn. Kò ní rí mi o. Tẹ́ ẹ bá ti lò. Kò ní rí mi o. Kò ní rí mi. Kò tó bẹ́ẹ̀. Ẹran nìkan ló ṣiṣẹ́ fún. Àti máa lò ó fún yàn àfi tí wọ́n bá pè pé bóyá kankan. Bọ̀dẹ̀ ti lò náà téèyàn ọ̀bá àwọn èèyàn rí. Tó bá ti di pé ni tí ó ṣèyàn ń jàǹbá ni. Bẹ́ẹ̀ ni. Ẹ bá ti gbé bọ̀rùn. Bàbá wọn ò ní rí yín. Wọn ò ní rí yín. Wọn ò ní rí lúwẹ̀. Tí èèyàn ní ẹranko burúkú kan ni tó bá ti di pé yóò ṣèyàn ń jàǹbá bá ti gbé bá ti bọ́ sílùú mi. Ẹni tí ò ní ṣèyàn ń jàǹbá sọ máa rí yàn. Èèyàn ò ní wulẹ̀ lò ó fáwọn àwọn àgbà ètò bí nǹkan bá fẹ́ ṣe náà ni wọ́n wà fún.
téèyàn máa ń gbé kiri wọn lò káàkiri. Ó níbi tọ́dẹ náà ó ti lọ́ọ́ lò ó ní tó bá lò ó lé àyàfi tó bá fẹ́ yíwọ́ tílẹ̀ bá laná ètò pé kínní yóò tọ̀ ọ́yá ọ máa bá ń gbọ́ yẹn lọ gàlà tí ń bọ̀. Gàlà tí ń bọ̀ mọ́ sáré lo inú. Ọdẹ ọ̀dọ̀ mi kúlẹ̀ kódà àjẹ́ wọnú ara rẹ̀ tán kú. Ẹ̀yìn gbẹ̀yìn bá sì. Lẹ́ran bá wọ́. Mo ní mo sọ náà. Ìṣẹ́gun ti dẹ́sẹ̀ látijọ́ tí mo gbogbo ọjọ́ tí mo lò ń bẹ̀ kò sí ìdíwọ́ kankan mọ́. Fáàmọ́dé kò sí síjọ́ tẹ́ pa gàlà. Kò sí síjọ́ tí ń pa gàlà mọ́. Èmi a máa pa gàlà mẹ́ta tí gàlà bá pọ̀ ládùúgbò. Máa pa méjì. Ẹ pilẹ̀ ní àjò rẹ̀. Ó ní tí wọ́n fún wa lórí ọ̀rọ̀ wọn lóòótọ́. Torí kìí ṣe pé èèyàn pẹran èyí tí ọ̀dà èèyàn máa rí wọn. Èèyàn máa rí wọn. Ìpàdé ọmọ wáyé kí wọ́n sá ti wà òkè. Méèyàn ṣe ń rìn bọ̀ àti rìn tọ̀hún wọ́n sá pàdé sá. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn bá wá rí wọn lẹ́ẹ̀tì sáré ṣe bí yóò ṣe ní rí yín tí ó fi ríbi súnmọ́ yín. Wọ́n má jẹ́ àwọn wá kiri. Wọ́n má jẹ́ àwọn wá káàkiri. Torí ẹran sọ̀rọ̀ máa tọpá lọ kiri wàhálà ní fọ́dẹ. Bẹ́ẹ̀ni. Ìmọ́tọ́dẹ bá yìn tó bá lọ bá náà ó gbọ́dọ̀ tọpa rẹ̀. Torí kọ́ba má dẹran ìdin. Ó jẹ́ àwọn ìrírí tí mo ní pẹ̀lú ọ̀rọ̀ ọjọ́ níbi tí mo lọ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ìyá wọn. Ẹ̀wọ̀n ìnìlẹ̀ kan. Tí mo fi mọ̀ pé wọ́n ń bẹ lóòótọ́. Ẹ̀wọ̀n ìnì wọn ń níbi yẹn. Bẹ́ẹ̀ Ìṣẹ́gun dé níbi yẹn. Irú rẹ̀ ò sì tún máa ṣẹlẹ̀ mọ́. Débi pé tèmi bá débẹ̀ wọ́n ń fi ààyè tèmi lẹ̀ fún mi látijọ́. Níbikíbi ń bá lọ láti gbà Ọlọ́run ò jẹ́ kí wọ́n máa dà mí láàmú lórí iṣẹ́ ẹ̀. Nídìí iṣẹ́ ọdẹ yìí ìjọ wo nínú yín dùn jù? Kí ló ṣẹlẹ̀? Níjọ́ tí inú mi dùn jù ìyàwó mi lóyún àwa dẹ̀gbẹ́ lọ. Ìgbẹ́ ọ̀sán ni àpò àwa mẹ́rin. Ó sì ní tí mo máa ń lò fún bọ́bá jẹ́ ìgbẹ́ ọ̀sán. Ń ti kọ́kọ́ wá bí tán gàlà ń wà. Nígbẹ́ tẹ́ fẹ́ dẹ̀ wọ́n. Ń ti kọ́kọ́ ojú wo bí tí wọ́n wà. Kẹ́ẹ̀tọ́ tó lọ́jọ́ tẹ́ dẹ̀gbẹ́ àbí ọjọ́ tẹ́ dẹ̀gbẹ́ wọn. Bọ́bá ku àárọ̀ tá a dẹ̀gbẹ́ náà ni wọ́n kọ́kọ́ jí lọ. Ẹ ti máa gbó tẹ́ fẹ́ dẹ̀. Gbogbo bí tá a fẹ́ dẹ̀ wọ́n lọ ọbẹ̀. Ó ní tí mo máa fi ń lọ gún ẹsẹ̀ wọn bẹ̀. Àwọn àgàlà wọn. Ń wo ẹsẹ̀ àárọ̀ tí ó fi yín sì ti mọ bí ó kọjú sí. Bẹ́ẹ̀ni. Ń fi kinní ń gún. Táyà pé ọ̀nà bíi mẹ́ta mo bá rí bí fi gún. Bẹ́ẹ̀ni. Mo gbọ́dọ̀ sàmì rẹ̀ torí ń lọ yọ kinní ń padà ni. Ìyàwó mi wá wà nínú yín. Àwa fẹ́ dẹ̀gbẹ́. Èyí sì fẹ́ máa yin àwọn àgàlà lójú àwọn èèyàn bí obìnrin yẹn ṣe lóyún yìí. Ẹ rí ńgbà tá a bọ́ ọgbó tán. Mo wá rí gàlà báyìí. Èyí sì gbọ́dọ̀ yín. Kí ló dé? Ìyàwó yẹn lóyún. Ìyàwó mi lóyún. Táyà pé mi nìkan ni. Mo máa ń yin gbogbo ẹ̀. Ẹnìkan kan ò tẹ̀lé mi lọ. Ilé wọ ẹran kankan pípa má bà. Kódà tí n bá dé màmá fún ọkọ jẹ. Ọmọ ó fi fáìn. Kí lẹ wá lọ ṣe àjò ònà ògbó yẹn sí? Nígbà tẹ́ fẹ́ pa gàlà. A fẹ́ pa ṣùgbọ́n mi ò ní rí yín gbè pé gbẹ ó ti di jàmọ́. Táyà pé mi nìkan ni. Ń pa ṣùgbọ́n àti pé mẹ́ta mẹ́rin máa. Táwọn yòókù wá pa níjọ́ náà. Ibi tí inú mi ti á dùn jù nu. Nígbà mo kọ́kọ́ rí èmi tó jẹ́ pé mi gbọ́dọ̀ pa ń gbà pọ̀. Bẹ́ẹ̀ni. Máa ń ṣàdúrà pé àní irọ́ òní ìwọ ẹran yóò ní lọ. Tí mo fi èsúfè pé ẹni tí ó wà á bá ń pa tó fi wá yìn bọ̀ ń bẹ̀. Nígbà mo tún kọjá mo rí kan. Tí ń kọjá lọ. Déédéé mi ló ṣe ṣùgbọ́n òun gbọ́dọ̀ yìn.
wọ́n á tún ṣàdúrà pé bí n ṣe ń lọ ọmọ mi tí mo ní ó dè ní ara odò ẹni kó tún lọ bá nígbà tó tẹ́lẹ̀ yìí náà rí yìí ń pa mo ní ẹja jókòó kò sí wàhálà kankan mi ṣe wàhálà ẹ má jà ṣe wàhálà kò sí ní táwọn wá inú mi ti dùn yóò dùn tí ì ní gbàgbé inú mi máa ń dùn náà ń gbẹ tààrà má èyí ń jẹ́ ọjẹ́ ọ̀tọ̀ tí ì ní gbàgbé tí mo máa ń sábà máa rántí bí nǹkan yẹn ti ṣẹlẹ̀ ń jọ bẹ́ẹ̀ yóò ti jẹ́ labalábẹ́. ẹ dúpẹ́ ó kọ́ yìí ti jẹ́. Ìsà Usman Ọ̀tún Ọlọ́dẹ Akínmọ̀rin ní ọkọ̀. ẹ kọ́ wa ní àjò bíi méjì tẹ́ ẹ mọ̀ pé ó dá yín lójú tó ṣiṣẹ́ jù. Àjò pọ̀ bàbá irú èyí tí ayé bá fẹ́ ní fìlẹ̀ pátápátá. Yóò lè jẹ́ bí ìsọ̀rí àti èyí tí a fi ń tọ́jú àìsàn. Èyí tí a fi ń tọ́jú àìsàn. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Àìsàn kan pọ̀ ń ta lónìí. Ọ̀sà ni. Ọ̀sà. Àní wọ́n bá ọmọ bíi ń dùn ó wọ́n ní ọ̀sà àbọ̀ ọ̀sà ni àbí ọ̀sà ni ó ti pọ̀ nísìn. Ṣé ká lọ bá mi wá tọ́sà nu o ká bá mi wá èso àbèrè. Àbèrè. Pẹlẹbẹ ọ̀pọ̀ díẹ̀ kó tó ẹ̀kún ọwọ́ kan. Ká bá mi wá pẹnápù tó pọ́n dáadáa. Pẹnápù tó pọ́n dáadáa. Omi rẹ̀ á bẹ́ẹ̀ o. Abẹ́ pẹnápù. Omi rẹ̀ láwà á dọ́gbọ́n bó ṣe bí odó kékeré kan ká rọra ṣe kọ́rọ̀ káríbi fún. Káríbi fún omi. Nígbà ń fún afárá oyin. A gbọ́dọ̀ jẹ́ kómi kankan ó débẹ̀ o. Ẹja rọ sínú rágólíìsì. Èso àbèrè o. Ká lọ kó kúnná. Ká dà sínú ẹ̀. Ṣùgbọ́n jẹ́ ẹ bá dà sínú ẹ̀ má kọ́fà rẹ̀ o. Ẹ bá kọ́fà rẹ̀ jẹ́ ó wà ń gẹngẹrẹ. Yóò máa rù ni. Ó lè fọ́ke tàbí kó ti ranke. Ẹ bá fẹ́ sí kọ́kàn bẹ́ẹ̀. Àwa kó ànígún àbèrè tẹ̀. Àgùn kọ́ àgùn tí ó kúnná á lọ dá pàwọ́dà rẹ̀. Nọ́mánọ́mà. A wà dá pàwọ́dà yẹn sínú omi ẹ̀kún. Pẹnápù. Ẹ̀kún rágólíìsì bọ́ọ̀dù kan ni ẹ jẹ́ ká wá. Bẹ́ẹ̀ni. Torí bóyá ó ti pẹ́. Bẹ́ẹ̀ni. Ẹ já wá àìdán. Àìdán. Onígun tí máa já fínkán ni. Bẹ́ẹ̀ni. Kọ́pọ̀ díẹ̀. Ẹ jẹ́ ká jó. Iyọ̀ kan ń bẹ iyọ̀ pupa báyìí. Ní máa ń rí bí kán báyìí. Ọ̀bọ òtóyọ̀. Ọ̀bọ òtóyọ̀ kọ́. Ọ̀bọ òtóyọ̀ náà funfun báyìí. Òun máa ń dùn. Ọmọ yẹ́lò tí mò ń sọ yẹ́lò. Yẹ́lò. Bí iyọ̀ báyìí náà. Òun náà lọ bó òtóyọ̀. Tá bá ti jó abèrè kínní àìdán tán. Bẹ́ẹ̀ni. Tó ti jó tó ti dòògùn. Bẹ́ẹ̀ni. Láti lọ. Bẹ́ẹ̀ni. Ó sọ̀rọ̀ ọjọ́ díẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ náà ò rí mọ́. Bẹ́ẹ̀ni. Iyọ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Díẹ̀. Wàláwà alámú tá a bá wá rí yòó ká fi èyí tá à ń lò yìí náà sí. Iyọ̀ wọn gbọ́dọ̀ wá pọ̀ jù náà o. Àmọ́ kẹ́ pé tá a bá ti lá ẹ̀bùn. Pé à ń gbúrò iyọ̀ yẹn. Nínú rẹ̀. Nínú ẹ̀. Ṣẹ̀rẹ̀ omi kìíní tá a rẹ̀. Bẹ́ẹ̀ni. Àárọ̀ kó tó bá yàn sọ̀rọ̀. Omi pẹnápù. Ní kó mu gáàsì sínáàpù kan. Èyí ń mọ báwọn. Kó gbé ka orí ibi tí ń gbé pamọ́ sí. Bẹ́ẹ̀ni. Ẹ̀bùn tá a jó. Bẹ́ẹ̀ni. Afẹ́kọ́ pọ̀. Àárọ̀ náà sínú ògùn. Àbí ké wọ́n máa bù ú mbẹ̀ náà nínú ògùn lọ́yẹ̀ pọ̀ wà. Bẹ́ẹ̀ni. Tí a bá ti bù ú mbẹ̀ ibikíbi ó bá rí ọ̀tá ń kókó sí kọ́sárì máa tọ́lá ní láàrin 1 hour. Bẹ́ẹ̀ni, 1 hour. Kọ́sá ti máa dà ẹnu kọ́ máa là kọ́ máa wákàtí kọ̀ọ̀kan. Kọ́ máa là. Ọ̀sán yóò máa jẹ gàrí yóò máa jẹ gbogbo ẹ́fìrìtì. Gbogbo tó bá máa jẹ. Tó bá jẹ́ pé kòkòrò ọ̀sán bá ti tóbi nínú ẹ̀. Bẹ́ẹ̀ni. Yóò ya kinní jáde tẹ́ẹ̀rì tí ó dàbí èkòló. Tàbí bí ejò
àwọn ejò kan bẹ tí ó máa ń orí ọjọ́ irú bẹ́ẹ̀ni àti wọn máa ń kàn bí orí ebè tí wọn bá ń kọlẹ̀ tí ọjọ́ bí èkó ló àmọ́ ejò ni aràn mi àmọ́ máa tóbi bẹ́ẹ̀ni tí ó gùn gbọ̀nà bẹ́ẹ̀ni torí aràn ní máa sábà sọ wọn níbi àkùlùkẹ oúnjẹ tí máa fi dèbò tí ó máa ta wọn omi ìtọ́ bá pẹ́ a máa ṣẹ̀jẹ̀ gan bẹ́ẹ̀ni eléyìí náà ni ẹgbẹ́ kó o lójú gbogbo ẹni Ọlọ́run bá ràn lọ́wọ́ kó sí confam test and confam. ẹ ṣeun nọ́mbà yín ńkọ́ 081 33 80 70 28 lẹ́ẹ̀kan sí 081 33 80 70 28. ẹ ṣeun ẹ ṣe àdúpẹ́.